Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ tí ẹ jẹ́ kí a rí ọjọ́ ìṣẹ́gun tí ó kẹ́yìn nínú oṣù kẹjọ. A dúpẹ́ ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu, ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. Ògo ni fún orúkọ mímọ́ yín Ọlọ́run wa. Ẹ ṣeun nítorí pé ẹ gbé wa ró. Ọlọ́run, a dúpẹ́ nítorí pé ẹ ó sọ wá di ẹni tí ó làmìlaka nínú ayé tí a wá yìí. Nítorí ẹ̀yin Olúwa yóò fà wá lọ́wọ́ sókè ní gbogbo ìpele ọ̀nà ayé wa. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ náà tí a ó gbọ́ lè ní kó ṣe ayé àtọkàn wa ní rere. Ká jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ 29 oṣù kẹjọ. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé bí a ṣe lè di ẹni tó làmìlaka. Bí a ṣe lè di ẹni tó làmìlaka. Nígbà tí a ó mú àkọ́sórí wa nínú ìwé Genesis orí ìkẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrin. Orí ìkẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrin tí ó kà báyìí pé èmi ó sì mú irú ọmọ rẹ bí sí bí ìràwọ̀ ojú ọ̀run. Èmi ó sì fi gbogbo ilẹ̀ wọ̀nyí fún irú ọmọ rẹ, àti nípasẹ̀ irú ọmọ rẹ ni a ó bùkún gbogbo orílẹ̀-èdè ayé. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú ìwé Jòhánù orí ìkáǹdógún ẹsẹ̀ ìkẹrìnlá títí dé ẹsẹ̀ ìkẹrìndínlógún. Ìwé Jòhánù orí ìkáǹdógún ẹsẹ̀ ìkẹrìnlá títí dé ẹsẹ̀ ìkẹrìndínlógún tí ó kà báyìí pé ọ̀rẹ́ mi ni ẹ̀yin ń ṣe bí ẹ bá ṣe ohun tí èmi pa láṣẹ fún yín. Èmi kò pè yín ní ọmọ ọ̀dọ̀ mọ́ o, nítorí ọmọ ọ̀dọ̀ kò mọ ohun tí olúwa rẹ̀ ń ṣe. Ṣùgbọ́n èmi pè yín ní ọ̀rẹ́, nítorí ohun gbogbo tí mo ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá mi wá mo ti fi hàn fún yín. Kì í ṣe ẹ̀yin ló yàn mí o, ṣùgbọ́n èmi ni mo yàn yín. Mo sì fi yín sípò kí ẹ̀yin kí ó lè lọ, kí ẹ sì so èso, àti kí èso yín kí ó lè dúró. Bí ohunkóhun tí ẹ bá béèrè lọ́wọ́ bàbá ní orúkọ mi, kí ó lè fi fún yín. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. Ọlọ́run fẹ́ kí o làmìlaka. Nínú ìwé Genesis orí ìkíní ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n wípé ó fẹ́ kí o ṣe àkóso. Gbà mí gbọ́ ní tòótọ́. O kò nílò láti di ààrẹ kí o tó bẹ̀rẹ̀ sí ní ṣe àkóso. Ipò yòówù tí o wà lónìí, o sì lè ṣe àkóso. Ọlọ́run alágbára fẹ́ kí o di ìlú mọ̀ọ́ká. Ṣùgbọ́n kí ìyẹn tó ṣẹlẹ̀, o gbọ́dọ̀ gbọ́ràn sí Ọlọ́run àti òfin rẹ̀. Bí ó ti wù kí ó rí, nígbà tí o bá ṣe èyí, yóò rí dájú pé orí ni ìwọ yóò jẹ́ ní ìgbà gbogbo. Ìwọ kì yóò jẹ́ ìrù. Ìwé Dìtàlórómì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹtàlá. Bí o bá fẹ́ làmìlaka, ṣe ohun tí ó sọ. Ohun pàtàkì kan tí ó sọ ni kí o jèrè ọkàn. Bíbélì kíkà wa fún tòní wípé o lè di ọ̀rẹ́ Jésù. Mo sì ń sọ fún ọ, nígbà tí o bá di ọ̀rẹ́ Jésù, nígbà tí o bá bá Jésù dọ́rẹ̀ẹ́, ìwọ yóò di ìlú mọ̀ọ́ká kiri gidigidi nítorí àṣepọ̀ rẹ pẹ̀lú ẹni tí ó làmìlaka káàkiri nítorí àṣepọ̀ rẹ pẹ̀lú ẹni tí ó ti làmìlaka káàkiri ibi gbogbo. Ìwé Fílípì orí ìkejì ẹsẹ̀ ìkẹwàá. Nígbà tí o bá di ọ̀rẹ́ Jésù Kristi, àwọn ilẹ̀kùn kan á máa ṣí fún ọ fúnra rẹ̀. Mo lè sọ fún ọ àwọn ìtàn nípa àwọn orílẹ̀-èdè fún ọ tí ó kọ̀ láti fi orúkọ ìjọ ìràpadà àti Ọlọ́run sílẹ̀. Àwọn ènìyàn yìí kan náà yóò pè wá padà lẹ́yìn oṣù díẹ̀ láti fi ìwé ẹ̀rí ìforúkọsílẹ̀ fún wa. Nítorí tí o bá di ọ̀rẹ́ Jésù, ìwọ yóò ṣe ohun tí ó sọ nínú ìwé Jòhánù orí ìkáǹdógún ẹsẹ̀ ìkẹrìnlá títí dé ẹsẹ̀ ìkáǹdógún. Jèrè ọkàn kí o sì rí i pé wọ́n ń gbé inú rẹ̀. Bí o bá ṣe èyí,
ó ti ṣèlérí pé ohunkóhun tí o bá béèrè ní orúkọ rẹ̀ yóò ṣe é. Ìyẹn jẹ́ ìlàmìlaka tí ó tóbi jùlọ. Nítorí nínú ìwé Jòhánù orí ìkejìlá ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n Bíbélì wí pé bí a bá gbé Jésù sókè, yóò fa gbogbo wa sọ́dọ̀ ara rẹ̀. Bí a bá wàásù tí o sì jẹ́rìí, tí o sì jèrè ọkàn, àwọn ènìyàn yóò wá láti ibi gbogbo láti pàdé rẹ. Nítorí náà, bí o bá fẹ́ làmìlaka, ìwé Tímótì kejì orí ìkẹrin ẹsẹ̀ ìkejì wí pé kí o máa wàásù ní àìsinmi, wàásù nígbà tí ó wọ̀ àti nígbà tí kò wọ̀. Bí gbogbo wa tí ó ń ka ìwé kíkà ojoojúmọ́ tòní bá jáde tí a sì jẹ́rìí, ó kéré tán tí a jèrè ọkàn kan lónìí, òye irúfẹ́ ayọ̀ tí yóò wà lọ́run nítorí wa. Ìwọ kó ipa tirẹ̀, yóò sì ṣe tirẹ̀. Ohun tó wù mí jùlọ ni láti jẹ́ olùdarí yunifásítì tí ó kéré jùlọ ní ọjọ́ orí ní Áfríkà. Ṣùgbọ́n mo di àtúnbí tí Ọlọ́run sì pè mí sínú iṣẹ́ ìránṣẹ́ gbáko. Mo pa ìfẹ́ ọkàn mi tì. Lónìí, àwọn olùdarí ilé ẹ̀kọ́ gíga wọ́n ń pè mí ní dádì. Kókó ìṣe gbogbo olùka ìwé ojoojúmọ́ yìí ní láti jèrè ó kéré tán ọkàn kan lónìí. Má ṣe dáwọ́ dúró. Gbogbo olùka ìwé ojoojúmọ́ yìí ní láti jèrè ó kéré tán ọkàn kan lónìí, kí o má sì ṣe dáwọ́ dúró. Lọ́kọ̀ bá lọ sókun tó lọ sọ́sà á padà sí èbúté. Ibi tí a ó fi àdàgbà ètò ọ̀run ṣíṣì ti tèmi rọ̀ sí lélẹ́yìí. Olúwàbùkọ́lá Ayápọ̀ ni ó kà nígbà tí a ó pàdé lọ́la. Ó dàbọ̀.